ìgbéyàwó ni à ń gbọ́rọ̀ Jésù tó pòwe kàn fún wọn nítorí pé ó ti sọ́mọ́ ìlú Jerúsálẹ́mù. Àwọn ènìyàn sì lérò pé rí ìjọba Ọlọ́run fọ́nrán gbọ̀kàngbọ̀kàn. Ó sì sọ pé rí ọkùnrin gbajúmọ̀ kan máa lo orílẹ̀-èdè pípẹ́ láti lè la gba àṣẹ láti fòjọba. Èyí náà á sì padà wọ orílẹ̀-èdè rẹ̀. Ó pe mẹ́wàá náà ọmọdọ̀ rẹ̀. Á mú owó idẹ iyebíye kọ̀tùkọ̀tù fún wọn. Á pàṣẹ fún wọn pé rí ẹ fowó náà ṣòwò títí ń fún padà dé. Àmọ́ àwọn ọmọ orílẹ̀-èdè ọkùnrin náà kórìíra rẹ̀. Wọ́n sì fọ aṣojú ránṣẹ́ sẹ́yìn fún pé fún wọn sọ pé rí àgbo pé fún ọkùnrin ọjọba ẹrí fún wọn. Èyí ọkùnrin náà sì jọba. Ó padà orílẹ̀-èdè rẹ̀. Á pé àwọn ọmọdọ̀ ó kówó fún. Ìgbò ó ti mèrè yé wọn jẹ. Ọmọdọ̀ àkọ́kọ́ wá á sọ fún ọ̀gá rẹ̀ pé rí Olúwa, mo fowó idẹ iyebíye rẹ̀ jèrè mẹ́wàá òmíràn. Ọ̀gá rẹ̀ sì dáhùn á sọ fún pé rí ọ̀dà ọmọdọ̀ dáadáa lọ jẹ́ nítorí pé ó jẹ́ ọlọ́ìtọ́ iná ohun kékeré. Mo fún ẹ jẹ baálẹ̀ ìlú mẹ́wàá. Ọmọdọ̀ èkejì wa á sọ pé rí Olúwa, mo fowó idẹ iyebíye rẹ̀ jèrè márùn òmíràn. Ọ̀gá rẹ̀ sì dáhùn á sọ fún pé rí ọ̀dà mo fùwé náà ká ẹ jẹ baálẹ̀ ìlú márùn. Olòmíràn wa á sọ pé rí Olúwa, owó idẹ iyebíye rẹ̀ rè. Mo ta kókó rẹ̀ sínú aṣọ. Ojú rẹ̀ ṣe mí nítorí pé ó burú. Ó máa ń jàǹfààní owó olòmíràn ṣiṣẹ́ rẹ̀. Ó sì máa ń kó ire ìhùn yóò gbìn. Ọ̀gá rẹ̀ sì dáhùn á sọ fún pé rí ọmọdọ̀ burúkú, ọ̀rẹ́ inú rẹ̀ ni mo fún mọ́ ṣèdájọ́ rẹ̀. Yóò mọ̀ pé mo burú. A máa ń jàǹfààní owó olòmíràn ṣiṣẹ́ rẹ̀. A sì máa ń kó ire ìhùn yẹn gbìn. Kó dé ògbó mi lọ lè fowópamọ́. Yé mo ti padà dé, màá gbà pòlú èlé. Èyí náà ó sì pàṣẹ fún ọ̀rẹ́ ọbẹ̀ pé rí ẹ gba owó idẹ iyebíye ẹ kọ́ ọ fún. Á mú fóònù ọ ní owó idẹ iyebíye mẹ́wàá. Àmọ́ ó sọ fún pé rí Olúwa, ó ti ní owó idẹ iyebíye mẹ́wàá. Ó sì fún èsì pé rí ń sọ fún yín pé rí àá fóònù ọ ní àmọ́ òní èkọ́ ni àá gbà ọ ní èrò pé òun ni kọ́ ọ fún. Àti pé rí fún àwọn ọ̀tá mi yẹ kò gbọ́ pé rí ìjọba rí fún wọn. Ẹ kó wọn bìyẹ fún yín ó sì pa iwájú mi.